nílẹ̀ Yorùbá ọ̀rọ̀ ìṣákọ́lẹ̀ gbilẹ̀ bíi gbòǹgbò igi. Ọ̀yọ́ sì ní agbára láti gba ìṣákọ́lẹ̀ ní ọwọ́ àwọn ilẹ̀ Yorùbá tó kù. Ní àsìkò tá à ń sọ yìí, Látòòṣà ni olórí ogun ilẹ̀ Yorùbá tí a sì mọ̀ sí Ààrẹ Ọ̀nà Kakanfò. Kakanfò ní agbára tí kò sì sí ẹni tó lè fi ọwọ́ pa idà rẹ̀ lójú. Bí Kakanfò ṣe ní agbára ni àwọn ajẹ́lẹ̀ rẹ̀ náà ní agbára. Kódà àṣẹ̀máṣe báwí òun náà ni àwọn ajẹ́lẹ̀ wọ̀nyí. Ayé ìjẹkújẹ pọ̀ fún àwọn ajẹ́lẹ̀ tá à ń sọ yìí tí kò sì sí ẹni tó lè bá wọn wí. Ìmẹ̀sí ilé ní òkété ti bọ́rò máa jẹ́lẹ̀ Látòòṣà lọ́wọ́ ní èyí tó fa ogun Èkìtì parapọ̀ tí wọ́n tún ń pè ní ogun Kírìjí. Ara ìwàkiwà àwọn ajẹ́lẹ̀ wọ̀nyí ló mú kí wọ́n kọlu alágbára òkè ìmẹ̀sí kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Fábùnmi. Ajẹ́lẹ̀ bá àfẹ́sọ́nà Fábùnmi ní àjọṣepọ̀. Fábùnmi bo ẹ̀kẹ́ diwọ́. Fábùnmi ń wòye. Orí tako ọdẹ nínú igbó kò rẹ́ran pa. Orí tako dẹ́dòdẹ́dò kò rẹ́ja pa lálẹ́ odò. Orí tako ajẹ́lẹ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò ó dẹni ilẹ̀ lójijì. Igbó kan tó jẹ́ igbó àìwọ̀ fún àwọn àjèjì òun náà ni ajẹ́lẹ̀ yìí wọ̀ lọ. Jíjáde tí ó jáde ọwọ́ Fábùnmi òkè ìmẹ̀sí ló jáde sí. Fábùnmi pa ajẹ́lẹ̀ ó sì gé orí rẹ̀. Wàhálà dé. Fábùnmi fọwọ́ pa idà rẹ̀ Látòòṣà lójú. Ìṣẹ̀lẹ̀ yìí bí Látòòṣà nínú. Ó sì pàṣẹ kí wọ́n lọ gbé orí Fábùnmi wá sí Ìbàdàn. Àwọn akọ́dàwọ̀ òkè ìmẹ̀sí láti lọ pa Fábùnmi kí wọ́n sì gbé orí rẹ̀ lọ fún Ààrẹ Ọ̀nà Kakanfò. Ní Fábùnmi òkè ìmẹ̀sí náà. Kàtìkàtì. Ẹ dákun ṣé wo ni ò tó wo ni àbí wòyàn ni ò tó wòyàn. Fábùnmi. Ẹ̀gbin gùn. Ààrẹ ní báyìí àfi ká ti orí aláṣejù bomi gbóná. Wọ́n lè má gun wá gàràgàrà báyìí. Fábùnmi òkè ìmẹ̀sí ti kọjá àyè rẹ̀. Ohun tójú aláṣejù sì máa ń rí ojú rẹ̀ gbọ́dọ̀ rí. Kò wá ṣe fúnra rẹ̀ nìkan, ó tún ti kó bá gbogbo òkè ìmẹ̀sí. Ó ti gbá sọ̀sọ̀ lójú. Bẹ́ẹ̀ni. Ó dẹ̀ di dandan kọ́wọ́ rẹ̀ ò ṣẹ̀jẹ̀. Bẹ́ẹ̀ni. Mélòó ń gbogbo Èkìtì gan tí Fábùnmi fi wá ń kọ mí gàgà. Ààrẹ ó ti sọ pé ọmọ burúkú lòun. Ọmọ burúkú eléyìí àwọn Èkìtì parapọ̀ ó wà á lè fẹ́ kó pàjẹ́. Bẹ́ẹ̀ni. Wọ́n ti pe ṣoṣo wọ́n sì rí ṣoṣo. Ìjà ti bẹ̀rẹ̀ o. Ṣùgbọ́n kò rí bí wọ́n ti ṣe rò ó. Fábùnmi pa lára àwọn akọ́dà Látòòṣà tó wá láti Ìbàdàn. Ó sì fi orí wọn ránṣẹ́ padà sí Ààrẹ Ọ̀nà Kakanfò. Nígbà tí Fábùnmi rí wípé ogun yìí lè gbé òun mì, ló bá lọ sí Èkìtì ní ìlú ìyá rẹ̀ fún ìrànlọ́wọ́. Gbogbo Èkìtì dìde láti ran Fábùnmi òkè ìmẹ̀sí lọ́wọ́. Gbogbo ìlú Èkìtì pátápátá ni wọ́n dá ọmọ ogun jọ papọ̀ fún ìrànlọ́wọ́. Ibẹ̀ ni Èkìtì parapọ̀ ti jáde. Yàtọ̀ sí àwọn Èkìtì tó dìde ìrànlọ́wọ́ fún Fábùnmi, Ìjẹ̀ṣà, Ẹ̀gbá, Ìjẹ̀bú àti àwọn ẹ̀yà Yorùbá mìíràn tún ṣe ìrànwọ́ fún Fábùnmi òkè ìmẹ̀sí lọ́nà kan àti ọ̀nà mìíràn. Ògèdèǹgbé Ìjẹ̀ṣà náà kó ipa ribiribi nínú ogun Èkìtì parapọ̀. Ogun bẹ́ sílẹ̀ ní ìmẹ̀sí ilé. Ìbọn ń rọ́ bí àrá. Ọ̀pọ̀lọpọ̀ alágbára ló sùn lójú ìjà. Bí ogun yìí ṣe lágbára tó láàrin Èkìtì àti Ìbàdàn, àwọn kan nínú ìran Yorùbá wọ́n tún fi ìṣòro yìí wọ́n fi ń dá okòwò, wọ́n fi ń ṣọrọ̀ ajé. ẹ̀yin ọmọ aládé, ẹ̀yin ògo ilẹ̀ adúláwọ̀, yóò ti pẹ́ tó tẹ́ ẹ máa fi ogun ja ara yín. Okun àti agbára tó yẹ kí ẹ papọ̀ gẹ́gẹ́ bí ìran Yorùbá láti kọjú ìjà sí àwọn ọ̀tá yín
ni ẹ fi ń bára yín jà yìí o. ẹ̀yin ọmọ Yorùbá ẹ dìde ẹ parí aáwọ̀ tó wà láàrin yín kí ìran yín lè di pàtàkì ní gbogbo àgbáyé. ẹ wò ọ̀pá ìṣọ̀kan yín ó ti kán o ṣùgbọ́n mo fún yín ní ọ̀pá ìṣọ̀kan mìíràn lónìí kẹ́ ẹ sì máa ṣe àjọyọ̀ ìfẹ́ àti ìṣọ̀kan láàrin yín lọ́dọọdún. àwọn ẹ̀yà kan yóò darapọ̀ mọ́ yín láti mú àwọn nǹkan mèremère wá fún yín. lára àwọn ohun tí wọn yóò mú wá fún yín ni ẹ̀sìn tuntun. ẹ kíyèsára kí ẹ̀sìn wọ̀nyí má padà sọ ìran Yorùbá di ọ̀tá ara wọn lẹ́ẹ̀kejì o. ẹ má ṣe gba ẹ̀sìn àti òṣèlú láàyè láti ta ọfà ìpínyà sáàrin yín lọ́jọ́ iwájú. ẹ máa pe ìpàdé ìṣọ̀kan Yorùbá lọ́dọọdún láti máa rántí ọjọ́ òní. gbogbo ọmọ Yorùbá pátápátá nílé lóko lẹ́yìn odi, gbogbo ọmọ aládé gbogbo, àjọ̀dún ọdún yìí tún ti kò àyájọ́ ọjọ́ ìṣọ̀kan àlàáfíà ilẹ̀ Yorùbá, èyí tí yóò wáyé ní ọdún yìí ní Ilé Ifẹ̀ ní ọ̀dọ̀ Ọ̀jájá Ọ̀nìrìṣà. Ilé Ifẹ̀ ní kí gbogbo wa ó ti pàdé nínú ọgbà fásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Ilé Ifẹ̀. Ibẹ̀ ni pàdé tọdún yìí ó ti wáyé. Yóò bẹ̀rẹ̀ ní ọjọ́ 21 títí di ọjọ́ 23 ọdún 2024 tá a wà nínú rẹ̀ yìí. Eré ìtàgé àti àwọn onírúurú ètò bíi ìfọ̀rọ̀wérọ̀ àti ọ̀rọ̀ ìjìnlẹ̀ ni ó máa wáyé láti ẹnu àwọn lọ́balọ́ba. Ọ̀túnba Gbénga Daniel jẹ́ ìkan lára pàtàkì nínú àwọn àlejò tí ó wà ní ìkàlẹ̀ lọ́jọ́ náà. Àwọn àlejò tó ń bọ̀ láti òkè òkun, àwọn ọmọ Yorùbá tí wọ́n ti tà lẹ́rú lọ látọjọ́ tó ti pẹ́. Ìpàtẹ yóò wáyé, gbogbo ènìyàn pátá la pè síbẹ̀. Ọba Ọ̀jájá fẹ́ gbà wá lálejò àjọ̀dún ìṣọ̀kan ilẹ̀ Yorùbá. Kò sógun mọ́, kò sọ́tẹ̀ mọ́.